ọjọ́ ìbí ṣe pàtàkì láyé ó dára ká rántí ọjọ́ tàbí ni ó ṣe pàtàkì ká rántí ìjọ tá a dé dúníyàn. Àyìnkẹ́ tí sọjọ́ òbí lónìí kórìjọ pẹ́ láyé Àkànbí lónìí kí ọ kúnjú ọmọ rọdún. Aláyìnkẹ́ o awẹ́lẹ́wà bí ọ̀kìn ajífojoojúmọ́ dára bí ègbin ẹlẹ́yin ijó ẹgẹ́. ò bá jẹ́ sáré ilé bàbá rẹ̀ ilé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ Ìjẹ̀bú ọmọ èrè ni wà. bó bá ń Jẹ̀bú àwọn ẹni ẹ̀ wíníwíní bó bá ń Jẹ̀bú àwọn ẹni ẹ̀ wíníwíní bó bá ń Jẹ̀bú àfẹní rẹ̀ tó kún sọ́dọ̀ alágẹmọ abidó wíníwíní. àfijù Ìjẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápìnà ọmọ aládìyẹ ògógó mọ́gà ọmọ adìyẹ bà lókun arókun ọ̀rọ̀ radìyẹ ọmọ onígbò mádé ọmọ onígbò máwọ̀ ọmọ onígbò àjèjì ò gbọ́dọ̀ wà àjèjì tó bá wọgbó òòrò yóò dẹ̀bọ̀ra nílé bàbá tó bí yín lọ́mọ. èyí lọmọ olówó ṣẹ̀ǹbáyé kówó ọkùn tó wá dòwó ẹrú dòwó ọmọ. ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náà dọ́là kó òyìnbó tó dé òyìnbó dé lówó nǹkan jọjọ náà fi ní kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ọmọdé Ìjẹ̀bú owó ìtàn Ìjẹ̀bú owó eyín Ìjẹ̀bú owó. Àkànbí ní kí n máa kí ọ wípé ó ti ṣọdún èyí náà ojú á máa rọ́dún. ọdọọdún ni lásán lógúnlógún ọdọọdún ni kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n òjòjò kì í ṣòwò kó mọ̀ lè nájà gbogbogbò lárọ̀ tá ń lé ìgbà ọdún kan ni.